Nigerians would like to know the outcome of your meeting with the other security agency. Macau. Le aye kun fun koto ati gegele. Ah. Se pe awon kan tun le ma wa isubu MKO. Mi mo ko ma so be o. This is terrible. Terrible indeed. It is. But ona wo lo ro pe a le gba. Kero gba won ofin ni jo. Agbara o lohun ni lewo. Awa onile la ni gba fun. Onile ni oni gba fun. Beni. Sugbon ko ye ka wa na o fi ejo sori o le sun. Baba. E check up pe pade pajawiri. Yes. Pade pajawiri ni ojo.